mo kí ọ bàbá bàbá ṣe mi bí mo ṣe ń jọ bàbá ẹ ṣé o bí mo ṣe ń jó sẹ́ bàbá ẹ ṣé o fún rere láyé mi bàbá ẹ ṣé o fún rere nílé mi bàbá ẹ ṣé o fún rere níṣẹ́ mi bàbá ẹ ṣé o kí ni máa fi yìn gbogbo ayé o ọlọ́run mi kí ni máa fi dúpẹ́ onílàjọ ọpẹ́ mi ọpẹ́ mi kò tó ṣọwọ́ báyìí onílàjọ ọpẹ́ mi ọlọ́pẹ́ máa ń jó ọlọ́pẹ́ mo ní máa ń jó gbogbo ayé onílàjọ ayọ̀ mi ọlọ́pẹ́ máa jó ṣé ìwọ lè jó jó ṣé ìwọ lè jó ṣé ìwọ lè jó ọlọ́pẹ́ òní máa jó tó bá ṣe mí ní ìwọ ni ìgbàjọ sápá ọ̀tún ìgbà màmá jọ sápá òsì ìgbà fi gbogbo ara mi jọ adúmọ̀rin lẹ́dùnmọ̀rin lógo ọlọ́pẹ́ máa jó ọlọ́pẹ́ òní máa jó ẹni lọ́jọ́ ayọ̀ rẹ̀ ọlọ́pẹ́ máa jó Jésù mi ṣeun ọ̀rẹ́ rẹ̀ pọ̀ láyé bí o ni mo ṣe ń jó bàbá ni mo ṣe o ọ̀rẹ́ rẹ̀ pọ̀ láyé mi o mẹ́lẹ̀ kà tó èdè nígbà kọ́dọ̀ èdè nígbà báwò èdè nígbà dọ́là ọlọ́run fún gbogbo ọ̀rẹ́ rẹ̀ láyé mi ó ṣeun ó yẹ ṣe ni máa jó fún gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ máa fi jọyìn Jésù ṣe ni máa jó fún Olúwa ṣe ni máa jó fún ṣe ni máa jó máa fi jọyìn Jésù ṣe ni máa jó fún nínú gbogbo ayédáyé ayọ̀ òun wà láńlá ìyẹn ọlọ́run ni yóò máa wà lọ́nà mi yóò títí láéláé gẹ́gẹ́ ayé ẹ̀bà mi gbọ́ ní wẹ́gẹ́ o gẹ́gẹ́ àyànfẹ́ lórúkọ rẹ o ọba tí mo ké gbé o inú wàhálà mi o ó sì yọ mí kúrò gbogbo ayé bá mi dúpẹ́ ogun ọlọ́run yí mi ká wọ́n yí mi ká ibùgbé olóòótọ́ o ẹni tó bá gbẹ́kẹ̀lé yóò sì rí ìgbàlà o ọ̀rẹ́ mi wá sọ́dọ̀ Jésù wá tó fẹ́rẹ̀ wò lẹ́ẹ̀kan wọn náà yóò rí pé o alágún fún nípa àwọn tó dòótọ́ rẹ mú sọ̀rọ̀ bí ò tó pẹ́ wọ́n tó rí mi rè gbẹ́ wọ́n tó rí mi rè gbẹ́ bọ́ wọ́n tó rí mi rè ṣèpàdé bàbá mi ìyóògbà fún wọn ọ̀rọ̀ mi ó tó pẹ́ ó tó pẹ́ ọ̀rọ̀ mi tó pẹ́ o òrè Jésù ó tó pẹ́ hallelujah ó ní forúkọ Olúwa.